itojo mi loju la re ni tin waye bo ba waye iku lokan o waye iku lokan bo ba lo iku lokan bo ba yo lo si iku lokan enu re toro iku lokan won fe enu re soro iku lokan oko le laye iku lokan ori le ko iku lokan o bo ile ro iku lokan o lo ji yeye iku lokan hallelujah